Àyìndé Fatiaga Ganusi Ganusi. Ẹ wo wàhálà musician ìdààmú musician Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ ó dàbí wípé ẹ̀yin K1 The Ultimate ni olórin gbajúgbajà tó ń pèrè ní. Ẹ wò lórí ọ̀rọ̀ Ganusi kò Ganusi tó ń trend káàkiri ti K1 The Ultimate tó sọ wípé àwọn àáfàá wọn Ganusi. Portable ọmọ Ọlálọ́mí wàhálà musician ìdààmú gbogbo industry òun náà mà ti dá sọ̀rọ̀ Ganusi kò Ganusi kí ló wí ẹ gbọ́ dáadáa nínú fídíò yìí. Bó ṣe jẹ́ wípé àwọn àáfàá ti dè pàǹpá tí wọ́n ti ń sọ fún K1 wípé tí ò bá ti tender apology ẹ̀ lẹ́yìn ọjọ́ méje wípé yóò rí màbo. Àwọn oníkálukú náà ti wá ń sọ sí pé ó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Portable ọmọ Ọlálọ́mí òun náà mà ti dá sọ̀rọ̀ yìí òun náà ó ti sọ sí ó dẹ̀ ti sọ síta gbangba yànyànyànyà. Níbo ni Portable tò sí? Ṣọ́dọ̀ àwọn àáfàá ni àbí ọ̀dọ̀ K1 The Ultimate? Inú fídíò yìí ni ó yànnà náà ibi tí Portable tò sí àti tó wí nípa àwọn àáfàá àti Ganusi kò Ganusi. Ẹ gbọ́ dáadáa tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rí tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí ẹ dákun ẹ máa bá mi click lórí subscribe button ẹ bá mi like kẹ́ ẹ bá mi share. Ó yá ẹ jẹ́ àjọgbọ́n tí ọmọ Ọlálọ́mí tó wí nípa Ganusi kò Ganusi. Ganusi lọ́lá Fatia oyin mọ́mọ́ Ganusi yébà Ganusi Gàyín Fatiaga Ganusi Gàyín Fatiaga Ganusi Àyìndé Fatiaga Ganusi Wàsíù Àyìndé ọ̀nà Fatiaga Ganusi ẹ wá Ganusi owó ti dé ẹ wá Ganusi Ganusi ọtí ti dé ẹ wá Ganusi igbó ti dé ẹ wá Ganusi igbó yìí Ganusi bọtí yìí Ganusi ṣóbó yìí Ganusi ok Ganusi. ayé yìí tún ti bàjẹ́ o èèyàn wà ní sáyidé kọ́ ó fẹ́ fojú jọ Ganusi ok Ganusi Gàyín Fatiaga Ganusi ok oya Ganusi lọ́lá Fatia oyin mọ́mọ́ Ganusi Gàyín Fatiaga Gàyín Fatiaga. lè mú kó tó lọ ó gbó lọ Gàyín Fatiaga Ganusi kọ́rè ó fẹ́ fojú jọ Ganiu yan Wàsíù Àyìndé kọ́rè. Ganusi lọ́lá Fatia oyin mọ́mọ́ Ganusi yébà Ganusi Gàyín Fatiaga Ganusi Gàyín Fatiaga Ganusi Àyìndé Fatiaga Ganusi Wàsíù Àyìndé ọ̀nà Fatiaga Ganusi ẹ wá Ganusi owó ti dé ẹ wá Ganusi Ganusi ọtí ti dé ẹ wá Ganusi igbó ti dé ẹ wá Ganusi igbó yìí Ganusi bọtí yìí Ganusi ṣóbó yìí Ganusi ok Ganusi. ayé yìí tún ti bàjẹ́ o èèyàn wà ní sáyidé kọ́ ó fẹ́ fojú jọ Ganusi ok Ganusi. Gàyín Fatiaga. Ẹ wo ìtún máa mú wá fún yín gbogbo bó ṣe ń lọ ní entertainment industry. Ẹ máa bá mi click lórí subscribe button kẹ́ẹ̀dẹ̀ like kẹ́ẹ̀ share. Fatiaga Ganusi Gàyín Fatiaga Ganusi Gàyín Fatiaga. lè mú kó tó lọ ó gbó lọ Gàyín Fatiaga Ganusi kọ́rè ó fẹ́ fojú jọ Ganiu yan Wàsíù Àyìndé kọ́rè